وَهَذِهِ قَصِيدَتِي وَسُورَتِي جَعَلْتُهَا تَذْكِرَةً فِي جِبَتِي أُهْدِي إِلَى أَحِبَّتِي وَإِخْوَتِي وَكُلِّ مَنْ يُرِيدُ مِنْهُ رُؤْيَتِي إِيَا لَصَلَاةُ فِي لَيْلِ لَوْ فِي فَوْتُ سِلَنِي لَيَ bọkan ba nfa yin te fe wo egbe foto ni le kesi wo eda na ti ojo mama mi ninu aye eda ko e fi han mi mo sunkun sunkun mo rin kaaki mo damu damu osu mi ore mi mi ore ni ti ojo ya temi asara ilu to pa mama mi wallahi o se n to dun mi iya tin sise lati nu oyun iya tin sise lati nu oyun adaye ko dawo se ohun baba ya gbe yo fowo epo bomo ba to yo fa so re fa eroju eto ju ya yin yo sabi ya kan o le si ero tin lo tin bo ninu aye ero tin lo tin bo ninu aye nje ba mi guro ya temi oro kan dun mi kin ba soro un ojorun o le kun mi eni ogbon mi ye bi ya mi mi o ti ri ninu eda iku to pa mo mi olorun mi o je ri na ri ti to bi iya jigi ni baba nile yoruba jigi ni baba nile yoruba won iya ni wura o nile yi o to ni be na lo siri sugbon sa momo wa lajoke salimo tu dodo lo gbe wallahi oju wura lo adi arejo yeyin o saba ikude kojo pa mo ohun omo ara aye won wole lo omo ara aye won wole lo won si ko eyin won fe yin soko eyi ti ofo n bi eyin asisan bina si ami bajo bi owe ologbon oloye lo liye oju alai ni ya mari nkan oju alai ni ya mari nkan oju alai ni ya mari nkan eni ti o rojo fun ni ori owo oju mi ri leyin ya mi mo po ja si so kasa nkan be leyin ku mama tomo ba damu ti o rona lo tomo ba damu ti o rona lo awonu le to ya re lo aniwo ya wo nti mori abi amosa duwa o yo si gba ya o mosa duwa yo si se tomo ba padanu iya ohun njare ni ti o saduwa fun ni tinu tinu gege bi ti ya roju ya so mo lanu roju momo bo mo ni kan awon na po ninu awa eda taru ba lo toju o teyin mo to fi le fomo le to ba rohun ara to won won fomo re da ero tin lo si ilu baba mi ero ti lo si ilu baba mi mo beyin edakun e mo gbagbe ejo won e ba nki mama mi salima ta todo logbe bedenu le eleba bedenu le eleba imbe lagbala bi agbegbin si kuli huwa lau ni e ba mi ke ali hakumu ni e ba nka fun ya bi mo tan o tomo o yanju ya bi mo tan o tomo o yanju la sara ilu ba gbe mi ya omo ara aye pejo won sunkun ko wa se daro won si lo ko tojo ko to sujan mo mi logun ba ngo tun yo ohun osi araye n fi ara ni omo oku malara robi oku toyun toyun malara robi oku toyun toyun ruka ya lo sorun lairo oba to ni wa lo gbe mi re osoko aje kan o le se aba kesere le la fin sunkun
aba kesere le la fin sunkun iya bulike biri yo dabo oba la se pe to gbe mi re ko si ju iyonu re we wasa komara bi aun sha bi burido ya mami na li maliki li karimi li ajiwadi wasara toha ali jurimi ya unsara watihim afuuli afuwili mufudi lili mutaga midi igbale aye tabawoye igbale aye tabawoye kope me meta nani awuro san atojo ale iba olohun tin to meteta ase yowu ilo ba mi o le kelo mi to ba ti ji ko si ni lo kedowo san eni ti o lo ke nbe ninu edagbara to ti ji dowo san ti o ni lo ke ko ja osan maya sha wu ilo ba mi ato san to wuro atojo alele lo mi fin damu dabo ebe lambelu wa oba mi sege fun wa lori meteta awura osan dakun joye wa kale o wa ye wa ju gbogbo re lo baye baye wa korun mo baje ka tun ba mu won mo wole ike ebe lambelu wa oba mi sale kun ike boku worun ebe lambelu wa oba mi sege topo fawon oku worun ibi won poju si ko ma soro eyin tan bi si le ko ma baje asalatu ba saju eda eyo mbo mo ma kan ide